Mudashiru Ọbaṣá lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí ó máa ń ló ti ju ọ̀rọ̀ àìníkẹbúyẹ̀rì ńlá kan sílẹ̀ báyìí èyí tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìyàlẹ́nu fún ogunlọ́gọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Èkó àti àwọn ẹgbẹ́ òṣèlú APC èyí tó ní òun náà tó gbangba sùn lọ́yẹ̀ òun kójú òṣùwọ̀n láti jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí Ọbaṣá ti sọ̀rọ̀ náà ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ fún òun wípé ohun tóun ní èròǹgbà lọ́kàn kí gbogbo ayé sọ kí òun sì gbọ́ àti kí òun náà sọ kí gbogbo ayé sì gbọ́ ó ní ọ̀rọ̀ yìí ọ̀nà méjì ló pín sí gẹ́gẹ́ bí Ọbaṣá ti sọ̀rọ̀ náà ó ní gbogbo àwọn ìwà ìṣesí àti ìrìnsẹ̀ tó fi mọ́ àwọn ọ̀rọ̀ èyí tí ènìyàn ń sọ lẹ́nu èyí tóun sọ tó sì ń jáde lẹ́nu òun o ló fi hàn wípé lótìtọ́ àti lódodo lòun kójú òṣùwọ̀n láti jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó yàtọ̀ sí bí